Minha olhos com a papel. Porque eu vou amar a bola da minha terra. Do que é que ela é? E o apanho. Yeah.
Iwa, Iba, Iba, Iwa, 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 Iba, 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 children and all those whose path you have made him to cross while alive. Lord, as in his chosen field of career, Bobawa be too much, she said, there can be Agbaseshi, you want to say that an elder statesman and an illustrious son.
of Ijebu land. Papa was a great family man and a responsible leader within the family and the community. No wonder we can look at the scriptures as stated in Acts chapter 13, verse 36. The Bible says, David served his own generation by the will of God and fell asleep. What did that mean? Oh, see, Irore. Pelu ife Oluwa nipa ife Oluwa nipa to de to akoko osun papa has served his own generation dutifully. He has done extremely well, that everybody spoke well about him, about his sense of love, accommodation, humility, support for the less privileged. And that large heart with which he was able to bring so many people into his life. I listened passionately to the testimony yesterday evening when one of our elders was giving testimony that Papa was usually called King of Boys. Now, when I looked at that and I was reflecting on the things they were saying, àwọn òṣè King of Boys tó jẹ́ wípé àwọn jàǹdùkú náà kó jọ tó bá pa àwọn ẹlòmíì ní King of Boys, àwọn tó lọ ń dàlú tó bá ti fẹ́ bà kan jẹ́, àwọn náà máa pè pé ẹlọ́gbà wa dàbẹ̀ ẹrú ẹjẹ́ kan mọ̀ wípé àwọn boys wà ń ta. Ṣùgbọ́n gbogbo àwọn táwọn kó jọ, àwọn tí wọ́n ràn lọ́wọ́ kí ayé wọn kó lè ṣe kí ni o, kó lè dá. He was a mentor to many. He was serving them, helping them, and modeling these young people so that they can, you know, follow a pattern of life. They told them, "Pe, o ma fi ogo ati ola fun Olorun." Nitori na, nti la dupe pupo pupo pe igbe aye rere ati eri rere ohun ni papa ni won fi sile. Wọ́n dẹ̀ gbàdúrà wípé gbogbo iṣẹ́ lorúkọ Jésù kò ní díbàjẹ́. May not become wealthy by one standard. But the truth is, all of us will die, whether male or female. Tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìṣípòpadà wa. Hebrews chapter 9 verse 27 says, "It is appointed unto every man once to die, and after that what? Judgment." All of us, at one time or the other, we die. But when we are dead, we will go back and give an account of our lives to God who created us. At that time, we will give an account of our stewardship. And in 2 Corinthians chapter 5, verse 10, the Bible says, "For we must all appear before the judgment seat of Christ." Nobody will be able to escape that appearance. Nobody will be able to dodge it. Nobody will be able to manipulate it. Whether we like it or not, we have to appear. And the Bible says we will receive a due reward for our labor. And that is the reason why we need to challenge ourselves that this life is a preparatory ground for your eternity. Ilé ayé yìí láti múra sílẹ̀ fún mi tá máa fi lọ ayérayé wa. There is always a general saying, particularly when you come to school children and we are trying to counsel and encourage them. We tell them that to fail to prepare for your exam is to do what? To prepare to fail. So, when you come into this world and you fail to prepare for your eternity, you are actually preparing to fail. And let me just give a very simple analogy that I usually use to illustrate this. The life of a fetus, a baby in the womb, is a time of preparation for life on earth. 9 months gestation period. Akoko oṣù mẹ́sàn-án tóbìnrin máa fi ń lóyún. Ìgbà yẹn lọmọ tá a fẹ́ bí yẹn ló máa múra sílẹ̀ láti gbé láyé.
ẹni pé ọmọ yẹn gbogbo àwọn màmá wa ló máa lè sọ àtàwọn bàbá tá a bá ń ṣe kí sára gbogbo ntọ́mọ yẹn nílò láti gbé láyé ló máa ti wà lára ẹ̀ nígbà tá a bá máa bí ibú dóbi ẹni táìmù á ti lọ́wọ́ á ti lẹ́sẹ̀ á ti lójú á ti lápá á ti gbogbo ẹ̀ ó lè má ti ìmọ̀ ń lò but no sooner you give back to a baby the baby will begin to adjust ẹni pé láàrin oṣù mẹ́fà àkọ́kọ́ ọdún kan a sì lè máa gbé káàkiri tọmọ yín bá máa fi tọmọ ọdún kan ọdún kan àbọ̀ àtọ́tún méjì á máa strong pẹ̀lú ipò òun fẹ́ fẹsẹ̀ ń rìn ọmọ kékeré tó yẹn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà máa ń fi ìdí ẹ̀ tí ò ní bá wa jà sí tó bá fi tọmọ ọdún méjì sí mẹ́ta á máa bá wa jà pé look I want to eat my food myself ó prefer kó da gbogbo oúnjẹ yẹn sílẹ̀ kó tó máa bí ìkẹ́ kó máa jẹ́ rather than to allow you to feed that person it's trying to tell you look I'm here to survive when you are there in the womb of your mother was a time of preparation for life on earth and now when you are here this is the time to prepare for where you are going to spend your next life in eternity if you fail to prepare you just see the story in Luke chapter 16 from verse 19 the story of a rich man that did not plan or fail to prepare for eternity the man was extremely rich was doing fine here but he had no time for God he had time for every other thing he was a socialite very popular people respect the man who lived a sumptuous life every day was like Christmas and beside him the Bible brought us another character called Lazarus the man who was probably sleeping a diabetic patient and only only or betting also and that was probably to survive from hand to mouth. But this big man did not take notice of him. For I am well on my end. At the end of the day, that one died. And this man also was that. Death is a liberal. But I was. A man that was communicating, he had the privilege of having a close encounter with God, which many, only few people have ever had in history. Yet the man died. When the man died, it was too much for Joshua, Caleb, and the whole of the children of Israel to swallow. They were so devastated and they sat down. When you look at the scriptures, Joshua chapter 1 from verse 1, the Bible says, God spoke to Joshua, the son of Nun, and told him, Moses, my servant, is what? Dead. God made a public, declaration that Joshua will come to the reality that this man is gone. He's no longer going to come back. And the Bible says, now therefore, do what? Arise. And lead this people to the promised land. Come out for those who come out. Come out and put it in the way. You better have a power machine for a slave. Because on the other side, all of us will stand before the judgment seat of Christ. Refuge, a place of solace, comfort. Our God, who are looking for purpose, finding their ways around life. Usually we gather around him, listen to his wise counsel so that they can make a wise decision. And quite a number of them have become elderly people today who are testifying to the fact that the generosity of this man in giving wise counsel, accommodating them, has helped them. Why don't you speak to the Lord about yourself and ask for divine help from above? Remember, maybe you are the only one who wants to make a decision for Christ. I want you to put your hand on your chest and we will pray with you. All cameras will face the full beat. No cameras will not account so that nobody will think you want to make a show. Your camera is on.
much. Thank you very much, Wes. Thank you.
Please allow those outside to come in first. So there are people outside who are inviting me to come in first. To come. Thank you.
Yeah.
want to acknowledge and appreciate the fathers in God that I am the chancellor. I also have some fathers in God. I am the chancellor of the Lord. As you return back to your different destinations, there shall be no accident. None of us will. As you know about the people here in Kenya, but that is so long that we show in the world, no one will be able to see the world in Kenya. That the reception, only shall be one dish for us. You will increase on every side in the name of Jesus Christ. Your portion this year shall be to the glory of God in the name of Jesus Christ. Thank you, Heavenly Father. We cover ourselves with the blood of Jesus Christ. And I declare it is well with you. Thank you, Heavenly Father. In Jesus' mighty name, we have prayed. Please look to your right and your left. Don't forget any of the passing.
please. Thank you.
Oh,
I'm gonna make you mine.
Don't fight jump,
Isha tere ye mile keke ke tori taro ye isha iba kala. Isha mile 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 mile. Omi ni ma ke mile mile. Omi ni ma ko mile isha kani. Oba mi ko mi ko. Ala ura biyo biyo shere kwa. Nítorí pé ayé fẹ́lẹ́ tún ti dé, àlejò tó ti dé. Bóyá wá kájọ ojú ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè ìfẹ́ nínú bandú. Àlùjọ pọ̀ nínú ìlú ní ẹmọ náà. Pàrònú sí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ojú. Ìrònú tó pọ̀ hypertension máa ló fà á. Bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ wá kájọ ojú. Àlùjọ pọ̀ nínú ìlú ní ẹmọ náà. Pàrònú sí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ojú. Ìrònú tó pọ̀ hypertension máa ló fà á. Bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ wá kájọ ojú. Bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ wá kájọ ojú. Tó bá rí ṣe má ṣe pé má bí ẹ lọ́lẹ̀. Ìbò ní ti rí ọlá tó lè. Tí wọ́n gun tébù tán gàgà kẹrù. Ẹni tí ó lè ó ní kí wọ́n gbé òkàn sẹ́yìn tó lọ rọrọ̀. Wọ́n wá ń bèèrè wọ́n níta ẹ ọjọ́ òkèèrè. Àyípẹ́lẹ́ ló ń bèèrè. Àyípẹ́lẹ́ ló sọ̀rọ̀. Àyípẹ́lẹ́ ló ń bèèrè. Àyípẹ́lẹ́ ló sọ̀rọ̀. Àyípẹ́lẹ́ ló ń bèèrè. Àyípẹ́lẹ́ ló sọ̀rọ̀. Your Excellency, get me your Your Excellency, Deputy Governor Logu, what is it now? You got me, you go me now, get me your Logu. Dàpọ̀ abiodun kan ṣe fẹ́ lágbàáfíà. Sọ̀làkọ́. Òyìnbó láti ẹ̀sàkọ́. Sọ̀làkọ́. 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 Bàbá sọ̀làkọ́. Bẹ́ẹ̀ lẹ́yìn lórí ẹ̀sẹ̀. Sọ̀làkọ́. Sọ̀làkọ́.
lo iwa to di role dede ti o de igbo wale baba won meni kan soso igbo wale pale to mo ti baba yin fi marun to mu se baba yin pa kiki baba yin pa iki baba yin pa sise baba yin pa ise baba yin bu se gada o bu se gede o to ni baba e koro bi se leti ago ohu la koda be do hu e Happy oh ya ya re momo oh ya ya re momo ugo mangi kamaro du poro ro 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 e ba ke ibe ni ba ko ti be e ba ke ibe ni ba ko ti se wa momo e gba lori jesu o anu gbogbo yin se mi o pofo fun ye wa na wo fun o pofo fun ye wa na wo fun Oku Fatimuyi. Let me quickly recognize these following people from the Federal Ministry of What's your luck? I'm gonna go get some more.
Engineer, what can they do to us? That is a lawyer.
I'm gonna be my own.
Shake your body.